mo dúpẹ́ lọ́wọ́ orí mi tálà bá bọ́ bí kò bá ń ṣe orí orí mi àpérí orí mi àpésìn orí lẹjá fi ń la lúùkù orí lẹkọ ló fi ń la lẹ́lẹ̀ ta ló ni orí mi ọlọ́run ọba adákẹ́dájọ́ ọba lónìí ọba lánàá ọba nígbà gbogbo ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run ọba àwọn òrìṣà ọba àwọn òrìṣà tó fòrìṣà oko tó fọmọ adarí oòrùn ní oúnjẹ òun ló dá iná òun ló dá omi òun ló dá ilẹ̀ òun ló dá afẹ́fẹ́ òun ló dá atẹ́gùn òun lọ́ba àwọn òrìṣà gbogbo òrìṣà tí mò ń dárúkọ yìí wọ́n wà nínú mi ọ̀yà igbá ọ̀ṣun ṣùgbọ́n olúwa kò sọ àrẹ̀kújayé ogun onírè ṣùláàlú ṣọ̀dàrà ọbàtálá ọbàtáìṣà ọ̀run mìlà ọ̀run mi ti là ọ̀sán yìí òrìṣà oko dúpẹ́ lọ́wọ́ yín o kí á tún lé ayé ṣe ká má ba lé ayé jẹ mọ́ ká rántí orísun wa inú wọn òkùnkùn bírímù bírímù la gbà wá sílé ayé ibi tí wọ́n ti dá obo wa nìyẹn òkùnkùn bírímù bírímù òkùnkùn bírímù ó ń ṣe nǹkan tí ò dáa àwọn aláìmọ̀kan ni wọ́n rò bóyá nǹkan tí ò dáa ni inú oyún obìnrin lòkùnkùn bírímù bírímù òun la gbà wá sílé ayé obi ọ̀run orísun ọkùnrin bí kò bá sí obi ọ̀run obi irin kò lè sí ọkùnrin torí ẹ̀yìn lòrìṣà àkúnlẹ̀bọ mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin abiyamọ abòjà gbọ́rọ̀ gbọ́rọ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ̀yin tẹ́ ń dàyọ yín báwọn ọmọ yín orí àwòdì òkè mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin ìyá lọ́jà mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ máa pọnmọ sẹ́yìn tẹ́ máa gbé wa káàkiri mo dúpẹ́ lọ́wọ́ yín o tá a máa jẹ kẹ́ ẹ tó jẹ mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin òrìṣà mo dúpẹ́ lọ́wọ́ yín obìnrin mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ̀yin lóbì tí ń bi ọrún ẹ̀yin lóbì tí ń bi ọrún mo dúpẹ́ lọ́wọ́ yín pé kẹ́ ẹ tún lé ayé ṣe kẹ́ ẹ má ṣe bàlẹ́ ayé jẹ́ mọ́ kẹ́ ẹ bọ̀wọ̀ fẹ́ ọmọdé kẹ́ ẹ bọ̀wọ̀ fágbà ọmọdé gbọ́n àgbàgbọ́n la fi dá ilé ifẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ ni òwe yorùbá lọ ni odò tó bá gbàgbé orísun yóò gbẹ̀ni kí ló yẹ tá a fi ń rí gbogbo wàhálà hílàhílo tó ń lọ ní ayé yìí lónìí torí kí ni torí nǹkan kan ni torí pé odò wa ti fẹ́ máa gbàgbé orísun rẹ̀ tí wá dẹ̀ rí bẹ́ẹ̀ odò náà yóò gbẹ̀ni ta ló orísun ta ló dò jẹ́ kí wọ́n wá padà lọ síbi tó orísun wa wà ká fìgbà fún ọba ìlú ayé ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run tó dá gbogbo wá sílé ayé kí inú wọn lè dùn sí wa kó lè tùbà kó tùṣẹ́ káboyún lè máa bí wẹ́rẹ́ fún wa káwọn àgàn báyìí kan máa tọwọ́ àlàbòsùn ká máa rí jẹ ká máa rí mu ẹ má gbàgbé òrìṣà oko òrìṣà obìnrin bìnrin tó ń jẹ ká máa rí jẹ òun ló ń tọ́jú gbogbo nǹkan gbíngbìn wa tá à ń jẹ káàkiri ẹ má gbàgbé òrìṣà oko ẹ tọ́jú òrìṣà oko ẹ má gbàgbé òrìṣà ọ̀sán yìí òun ló ń fún wa lébò ló ń fún wa léwé ló ń fún wa lébò ẹ má gbàgbé òrìṣà ọ̀sán yìí o ẹ má gbàgbé ọya ẹ má gbàgbé ọ̀ṣun
e ma gbagbe ogun e ma gbagbe esu e ma ran si gbogbo won iwa pele omo owuro je ka ni iwa ka ma se yanra wa je mo eyan mo yoruba asha yin ni e pada si asha yin awon lo lotu wa awon ni okun wa to wa wa sile aye oba wa ni ipo lati toju awon obinrin ni oba wa ni ipo lati toju awon okunrin oba oju mekunu lo won gbe si ipo tori pe kini o toju won ni o ma sa ile o mo ewo o si ni suru o ni oye lati feti gbo aroye awon ara ilu sugbon ki oba to dori oye obinrin lo gbe debe eyin iya mi agba metala mo dupe lowo yin gbogbo eyin aboyin o e se n fi orukun kunle lema fi kele dide a kì í bẹ̀bi ewúrẹ́ ẹni níṣòro ẹbí wẹ́rẹ́ báyìí àtàrí ń bí tiẹ̀ látàrí òkè ń di tiẹ̀ láàbọ̀ ẹ máa bí wẹ́rẹ́ ẹ máa bí lódidi ni.